nìrìn àjò tún gbé mi rè ó di Modakeke. Ìlú Kúnlé Fásùgbà, ìlú Ọlárẹ̀wájú Ayọ̀bámi, ìlú Tolúlọpẹ́ Òkúnọlá. Modakeke Akoraye, ọmọ ogun tẹ̀lúdó, akíkanjú lójú ogun. Modakeke ọmọ arógun wàsà, ọmọ ogun sowọ́pọ̀ ní Modakeke lé. Ọmọ ẹyẹ àkọ́tí fọ̀n bí èèyàn. Ẹgbẹ́yìn náà ni ẹ̀yin lọ́mọ ọ̀gbàgbà tí ń gbára alẹ́ tí ń gbára ọ̀nà. Ẹ̀yin lọ́mọ omi tẹ̀rẹ̀ tí ń gbàgbára lọ́wọ́ àṣẹrí. Ẹ̀yin lọ́mọ ẹyẹ gbẹ́mi náà lélẹ̀. Ẹgbẹ́yìn náà ni ẹ̀yin lọ́mọ afẹ̀dẹ̀ ìdìlẹ̀ bẹ́yẹ sọ̀rọ̀ nínú oko. Ọmọ afẹ̀dẹ̀ ìdìlẹ̀ bẹ́yẹ inú ìfẹ́ sọ̀rọ̀. Bí a kò bá mẹ́rin àkọ́ bí abo làárí. Ẹja kúkú máa kọrin tẹ́yẹ ni a máa kọ. Bẹ́ẹ̀ bá gbàgbé ẹ̀jẹ̀ ìran yìí létí orin ìwọlẹ́yẹ oko ni a máa kọ. Àwọn ará Modakeke wọn wípé sáàbàdà ni ẹ lò fún. Ọmọ Modakeke sáàbàdà ni ẹ lò fún. Ọmọ tó fìjà gbòde níjà ò bá wá sí mọ́. A lọ tẹ̀lú ìdákẹ́jẹ́dó. Àwọn Modakeke ọmọ Akoraye ṣe ń fẹ́ yẹ ló fún bàbá yín lórúkọ. Ó ní Modakeke ìfẹ́ bàbá yín tẹ̀dó sí. Akíkanjú ni bàbá tó bí yín lọ́mọ. Ọ̀yọ́ ilé ni wọ́n sì ti sàn wá. Jagunjagun nílé, jagunjagun lóko. Ogun òní gbóná títí kó máa Akoraye ó padà lé. Bàbá tí yín gan ní rẹ́yìn òkú. Ọmọ aláṣẹ ló ń kì í délédélé ó ní ẹ̀kú ọjọ́ méjì jọ́ mẹ́ta. Àlàbá yín tí ò ní bèjìrè ó ní kájọ ire bára wa ṣe ẹjẹ́ àjọ sàmí ẹ̀.